shabun nasa'a fi ibadati llah. Ah asin nun tolong wo fi yoyan soto ni jo tin kan o le o ni ko ma se pe ngba te yan dagba tan lo to mura sesin ko ti ma sin lohun lati gba to ti wa lodo asanfani ni anabi ni shabun nasa'a fi ibadati rabbi. Ah olohun wo wa awon kan jo gbe ndi alkiyama pe e ko awon ko nurun to fe le ma yoyan yi ti won sa be bogi ale ara si emi olohun kini won se wolohun lati keke ni won ti jelesin gbogbo won to nra igba odo igba iwe re lare e bolohun ba saanu re to lemi re ogun to sin lohun o to ku na o ba lodo olohun amo olohun e je yan gbe o gbogbo odo to lo ni o moju tesin lati kekere ironu irodunu ni fun yin anabi lara n ti o mu yan sallallahu alaihi wasallam ti o fi qualify fun protection olohun nejo ta n wi ah oni ka ba nu gan gbesi aye ti e pe koda n gbo wa lodo ti gbogbo aye n se ran ran ti gbogbo awon yoku re n lo party ati disco gbogbo gba ta awon yoku re ti won kundun zina eyi ti o mu ti eyi ti o fa siga ibi esin olohun la mo mo aso lere ibi ina lati wa pakiyesi pe kini mu yan dagba sori isma se tolohun ojuse eyin obi gbogbo obi po me on la nabi muhammad sallallahu alaihi wasallam la nabi fi ni muru abnaakum bisalati wa hum abna'u sa'u li sab'i sinin anabi ni e ma ko awon omo yin e pa won lase pe lo kirun lato mo odun meje wadribuhum alayhi al'ashr anabi ni kodo omo te ba nwi fun te encourage pe a sori be mi na tin kirun wona ma ki o tele mi lo masalasi o ji fasuba anabi le to ba podun mewa ti o mo kodo to se gba ko pasi maasi ofesi ofeli chemistry nikan ki o gboro ma fa binu baba o wole o ba won omo re won sun lasiko orun atomo to ti balaga te ti balaga o wa wole woro be ko si nto sele so nje sa ti wa nle se ya won ti dana olohun o bi o inun ti mu omo ti o fi riru ere nla ere nje nla ta nabi ju eyi ko ke fo mayan esin fo mayan wa ko yan ni anabi fi ye wa be nu hadithi sallallahu alaihi wasallam eda ko dowo wa ẹjẹ́ agbìyànjú bàbá ti lágbára gbogbo yìí táwa ń se nú ẹ̀sìn nìna ànábì látọdún méje ni ẹ ti máa fẹ́ se àwọn ọmọ yín lè tọ́ bàbá tí ó fi ẹsìn ọmọ lé irun lọ́dún méje mélòó lòun náà ń kí bàbá tí ó bá ọmọ wípé kò kírun lọ́dún mẹ́wàá bóun tiẹ̀ náà rí ẹ dákun ẹjẹ́ amójútó ara wa ẹjẹ́ amójútó mọ̀lẹ́bí wa àṣẹ ọlọ́run nínú alqur'an alkarim ku anfusakum wa ahlikum nar eswara yin egbera yin jina esi ronu ta won melebi awon ma awon yawo yin na egbe awon na jina si na egbe won jina si ya olohun tori na edakun eyin odo ninu asiko to je lege tin teyan ba pa lese nbe to le je pe oni o je nyo gbe yan ko igbadun ti o legbe to si le landi yan sinu iya ti o legbe na oni beyan ba ti lo odo re o on la nabi muhammad sallallahu alaihi wasallam minu hadithi mi hadithu abdullah ibn umar radiyallahu anhuma anabi lo dowo re moju to nkan marun kan ko to bo mo lowo marun kan pada paro marun kan mo gbogbo e da lowo wa tete moju to marun yi ko to bo ko to dike marun mi oro po e anabi wa nka anabi ka debi pe hayatuka qabla mautik in to ba se ngba to mi na lo je leyin gba to ba ku take opportunity po wa life ko to di po ni sima se mo pe life o ma anabi adama o cover gbogbo igbesi aye re lati gba won ti bi ti e si lo alkiyama ninu hadithi ya anabi tun wa da yan ri pe washababuka qabla haram moju to gbesi aye re generally and especially anabi ni wibe o sallallahu alaihi wasallam shababuka qabla haramik
igba te gun re le ngba ta la fi atu o asiko odo re ko to dipo odogbo tori na no ntolo fi sanu yan jo gbende alkiyama toro ba le anabi ne unne kari pe ah lati keke leleyi ti dagba sesin